dé lọ́sẹ̀ yìí ìbàrẹ̀ ẹlẹ́dùnmarè o kì í ṣe mi mọ̀ ọ́ ṣe mi kì í ṣe agbára mi kì dẹ̀ ń ṣe títóbi mi lọ́mú dá mi sí o bàbá ìyẹn okun o ìyẹn ọ̀ra ikú ilé o ikú ọjọ́ mẹ́ta a ti lọ lọ́sẹ̀ kan kọjá a tún dé láyọ̀ àti àlàáfíà lónìí ìtúyìn omi èmi náà tún mo tún lórí ètò yìí omi láyọ̀ mo tún dé síbí láyọ̀ àtàlàáfíà mo kíkẹ́ teura ilé lóko nírin àjò labroad ní nàìjíríà níbi gbogbo kan tí gbọ́ mi ní orílẹ̀-èdè àgbáyé mo kí n òwe ikú ilé o ìyẹn ọmọ Ekiti kété ètò ni ti tún dé sórí bọ́bú fm Ekiti yeye ni ètò. Ekiti yeye o Ekiti yeye ìjà fara pọ̀ kájọ kan Ekiti yeye. Facebook, Bubble FM Live, Bubble FM, Little Stacks.